ẹ̀rí ìpínlẹ̀ Ọ̀yọ́ tùbà ló ṣe bẹ̀. Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́. Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta gbé. Ọgbọ́dọ̀ sí. Ọgbọ́dọ̀ sí. There is nobody. No one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí, tí ẹ̀yẹ yẹn ìlú Ọ̀yọ́ tẹ̀ fàṣẹ sí. Òun láti witness the coronation. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mú ẹnìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lò ní Aláàfin elect. Mo wá ṣe ìwádìí, mo rí i pé àwọn kan gbowó ni, and I ask myself and my conscience, is Alaafin's stool for sale? And I said no, I cannot defend it before my homemaker. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń lérí pé àwọn fẹ́ lọ sí court, kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same person, no, not to David as Eleruwa. So I told them, no, see court. Don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá fọwọ́ sí, Ọ̀yọ́ fọwọ́ sí, Ọ̀yọ́ state fọwọ́ sí, Seyi Makinde náà fọwọ́ sí. Lótùṣe láyé Mákindé ni ìpínlẹ̀ Ọ̀yọ́ sàmọ̀ iyọ̀ àyàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ sàmọ̀ iyọ̀, Olúwa lọ́sẹ̀ yẹ sàmọ̀ iyọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ sàmọ̀ iyọ̀, ìlú Ọ̀yọ́ àtúmọ̀yọ̀, ìlú Ọ̀yọ́ àtúmọ̀yọ̀, lásìkò Ọwọade sàmọ̀ iyọ̀. Your Excellency, the President, Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, ably represented by Honorable Minister of Power, Chief Bayo Adelabu. Your Excellency, Executive Governor of Osun State, Governor Ademola Adeleke, ably represented by the Deputy Governor, Prince Kola Adewusi. Your Excellency, the wife of the Governor of Ọyọ State, Mrs. Tamuno Minini Olufunke Makinde. Your Excellency, the Deputy Governor of Ọyọ State, Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellencies, former Deputy Governors here present, His Excellency Ambassador Taofeek Arapaja, His Excellency Engineer Hamid Gbadamosi, His Excellency Alhaji Azim Gbelarumi, Distinguished Senator
Yunus Akintunde, and other National Assembly members of the Federal Republic of Nigeria, both serving and former, that are here present, you are all duly recognized. Distinguished diplomats of various countries here present, the Speaker, Ọyọ State House of Assembly, Right Honorable Ọwọade. It was minted in January, but newly unveiled today. His Imperial Majesty Ikú Baba Yeye, Ọba Alaafin Owoade the First. His Eminence, the Sultan of Sokoto, Alhaji Muhammadu Sahad Abusa Olóyè Baba ni èmi náà. The list is really long. Mo kí Ogiame, the Olu of Warri, other prominent royal fathers and paramount chiefs across the globe that are here to grace this all-important occasion. Our service commanders, you are all duly recognized. Moki, Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Chairmen and Chairpersons of local government areas, other political functionaries, permanent secretaries, heads of non-ministerial departments and agencies. Moki gbogbo Ọ̀yọ́mèsì. You are all specially recognized. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Edo and Delta, Iba Gani Adams, you are duly recognized. Captains of industries, heads of financial institutions, educational institutions, and various professional bodies, especially the professional body that I belong to, President of Nigerian Society of Engineers. She's here. You're duly recognized. And let me also about land Edo and Delta. Alhaji Daud Makandiola Akinla. Amuri, President Baptist Convention also. Mokinyo. Chief Imam Ibadan Land and Grand Imam of Ọyọ State. Camp Chairman Bishop Adelakun, Muri Araba Ìlú Òṣogbo náà, Araba Awo of Ibadan land, other prominent religious leaders that are here present. Let me specially recognize the presence of Professor Wande Abimbola and his wife and other eminent personalities here. Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́. So sons and daughters of Ọ̀yọ́ Ilé, home and abroad, you are duly recognized, and I say congratulations to all of you. Labor union leaders, professional bodies. Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta bí. There is nobody. No one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn.
tí fá mú tí Ọlọ́run fi àṣẹ sí tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí. Òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Hakeem Ọwọade the first as the 46th Alaafin of Ọyọ. Ọ̀yọ́-Ilé, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mọ́ ẹnìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lò ní Alaafin elect. Mo wá ṣèwádìí, mo rí i pé àwọn kan gbowó ni, and I ask myself and my conscience, is Alaafin's stool for sale? And I said no, I cannot defend it before my homemaker. So what we've gathered to witness today, the coronation of Kábíyèsí Ọba Abímbọ́lá Ọwọade, by this singular act, we're reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined his ancestors, leaving the throne to his father's vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers will have liked it to be. And today, not only the people of Ọ̀yọ́-Ilé, but the people of Ọ̀yọ́ State, we can be proud again. We can be proud that we have a Kábíyèsí now that really represents the interest of our people and the interest of our ancestors. As I said on several occasions, when it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed. We will be impartial. We will stand at the sidelines, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Ọ̀yọ́ Kingdom. Your patience, your resilience have paid off, and this is why today has become a reality. Èmi àti Kábíyèsí ìgbà tí a sọ̀rọ̀ ńbẹ̀ yẹn just now, I said anytime tí mo bá ti fẹ́ sá kúrò ní Ìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just kò ṣe pé kẹ́ wá lọ máa dúró síbẹ̀ kẹ́ wá wò ó pé bóyá ṣé gómìnà ti dé. Ẹ máa máa sọ fún yẹn anytime mo bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ṣe máa sọ fún Kábíyèsí náà. You know, as I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition, and will continue to play a pivotal role in the growth and development of our dear state. When we think of Ọ̀yọ́ Kingdom, one of the first things that come to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the whole Ọ̀yọ́ National Park,
Alaafin Ṣàngó ó ti jẹ níbí rí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Ṣàngó Festival domicile here on the representative list of intangible cultural heritage of humanity. The first special agro-processing zone and agricultural transformation center, ATC, as designated by the African Development Bank, is also here at Fashola. So as we celebrate, we welcome visitors from across Nigeria and the world and showcase the heritage sites from this zone. I know Kabiyesi is a lover of tourism, what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone. Not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us Yorubas, both at home and in diaspora, to rejoice. Let me use this opportunity as I round off to ask that Kabiyesi and the Oyomesi work to ensure that the traditions around the ascension of the Alaafin throne remain sacrosanct. Whatever needs to be done to protect the throne should be done so that the lacuna that we experienced these past years will never occur again. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń lérí pé àwọn fẹ́ lọ sí court, kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same personnel looking to Debense as Eleruwa. So ẹ tó bá ń lọ sí court, don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá fọwọ́ sí, Ọ̀yọ́ fọwọ́ sí, Ọ̀yọ́ state fọwọ́ sí, Seyi Makinde náà fọwọ́ sí. So on behalf of the Ọ̀yọ́ state government, the sons and daughters of Ọ̀yọ́ Ilé, and the good people of Ọ̀yọ́ state, we wish His Imperial Majesty a long, peaceful, and successful reign. May Ọ̀yọ́ Kingdom experience unrivaled development, peace, and tranquility during Kabiyesi's reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà yín á tù wá lára o. Kábíyèsí o, thank you and God bless you. Thank you, Excellency. The national anthem. Láti gbọ́ ẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọlọ́lá jùlọ ẹnjìnà Olúwaṣeyì Mákindé gbogbo bí ọ̀fẹ́ ti fẹ́ bí ti ṣiṣẹ́ fún tí ọ̀fẹ́ tó tún fẹ́ òun náà ní láti fẹ́ gómìnà tó bá wọn sọ̀rọ̀ láti